ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan kì í ṣọkọ̀ ló bá délé ní ẹṣin ló bá dé tẹ́ bá ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan mo máa rẹ̀ ṣin fún yín àmì yóò ké yẹn. mi ì tí ì sọ náà. mo fi òkè yẹn lẹ̀ mo wá mú náà. àwọn wo ni Yorùbá máa ń pè ní ọbàkan? ọmọ bàbá kan tí bàbá bá pa wọ́n pọ̀ ṣùgbọ́n ìyá ò pa wọ́n pọ̀. bẹ́ẹ̀ni. kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? fi àdágbà rọ̀. fi àdàgbà rọ̀. níbo la fòpin sí? níbo lẹ parí ẹ̀ sí? adúpẹ́. irú ẹranko wo ni Yorùbá máa ń kì ní ẹlẹ́sẹ̀ osùn? ìyàwó ẹlẹ́sẹ̀ osùn àbọ̀kùnrin. ẹ jọ̀ọ́ ṣé lè ràn mí lọ́wọ́ díẹ̀, ṣé ẹranko inú igbó ni àbí ẹranko bí èèyàn? ẹranko bí èèyàn náà wà. téèyàn bá ṣe ọ̀nà ẹranko ni àbí. tó bá jẹ́ pé. ẹ bá mi yọ bíkọ́sì yẹn. mo rò bí ẹ̀gbọ́n ni. mo gbọ́.